Ishaya. A dupe ni owo Olorun ti o fun wa ni anfani lati tun lo sa osu mefa mi mo de nfi asiko yi dupe ni owo gomina wa Olola julo onimero Seyi Makinde fun anfani ti won fun wa lati tutuko ijoba ibile wa onidagbasoke arengungun ti ogbomoso fun osu mefa mi lowo igba ti ati de ori apere yi olodun ti lo wa lati se orisirisi nkan okan lara e ni gbigbe ona fun omi gege bi ase mo wi pe asiko ojo la wa yi and ani lati make sure wi pe a gbe ojo ona fun awon omi ngba ti ojo ba de ojo nla nla to ba de so yi la gunle ni adugbo adun amama ati sise lo nbe ti awon eyan na le jeri si mo fe so yi ni ojo kan wa ti mo lo ninu ojo ti mo de adugbo kan ti mi funra mi ko ese bo omi lati mo ri ilakoja awon adugbo yen eyi mu mi lokan o de dun mi mo ni ma gbe igbese olodun de ti ran wa lowo ati gbe igbese lati ba won la ojo ona omi won ekeji lara re ni eti an pe ni drainage ti omi ti faya I make sure we pe aba won se aba won tun se that is a reconstruction of the bad aspects of the drainage aba won tun se pada lati ri wi pe a ri nkan to nje omi yale ni agbegbe yen Olorun wa lowo leyin yen ni a se awon opolopo oju ona ti oloyinbo npe ni grading lati ri pe awon oju ona yi won se rin fun awon moto awon oko wa ti a ni opolopo agbegbe lati se ni ijoba ibile wa leyin yen Olorun ti lo wa lati tun fi ogun si omi ti awon oloyinbo npe ni chlorination of wells gbogbo awon eyan to wa ni agbegbe wa ni ijoba ibile wa aba won fi ogun yi sinu kanga won laarin ojo meji si meta won bere se lo ti o de je wi pe o munu awon eyan wa dun Ishaya. Nitori pe awon eto ti agunle awon eto ti o kan awon eyan wa gbangban ni eyan melo la fe pin owo fun but awon eto ti an da wole eti o kan tara ile tara oko ni to de je I pe gbogbo nkan ti an gbo o nje iwuri fun awa na leyin na ni council ti awa yi gbogbo bi ti ojo ti gbe Olorun ti lo wa lati tun se atun panu re kan awon bi ti gate ti baje Olorun ti lo wa lati tun gate re se leyin na olugbangan wa ti a ni Olorun ti lo wa lati tun gbogbo lekun be se lati gbe lekun mi se mo tun fi asiko yi so fun wa lati gba ti a ti tijoba ibile yi ti wa fun bi odun meji si meta oju be lo gan ni o ti si ina ita won olimbo ma npe ni nepa ni ijoba ibile wa ti olorun de lo wa lati make sure wi pe a se awon ti gbogbo awon osise ati awon to wa ni ijoba ibile wa la secretariat wa ti won gbadun leyin na ko si omi Olorun lo wa lati ri wi pe omi ero omi bo o nyo ka kiri gbogbo ti butoro secretariat wa bam ni orisirisi
ni Olorun lo wa fun and mo fin yi da wa loju bi pe kekere ni eyi ninu nkan ti agbero ta ni lokan lati se ti ijoba ibile wa to ba ti roso mu ju bayi lo awon eniyan won o je anfani wa ju bayi lo gbogbo nta ma se ni o ma da lori awon eniyan odo ni omode ni agbalagba ni arugbo ni gbogbo won patapata ni won o je ire ati anfani ijoba wa ni agbara olowo olorun adin fi asiko yi na tun gbadura fun ololaje olowa seyi makinde pe ogbon ti olorun fun won lati tu ko ijoba ibile yi ogbon na ni ijoba ko de ni baje olorun a ma tun bo te won si waju lati tu ko ijoba ibile ipinle oyo de ibuti ogo ni agbara lowo olorun aye oni da emi won legbodo ede ma ti won si waju ile atona ti won na ko ni baje bi won se nla kaka lati tun ijoba ipinle ogo oyo se olorun ma tun ile atona ti won na se iseya mo fi asiko so fun eyin eniyan wa nile loko leyin ode wipe ise ti ya ise oduro rara ise opolopo ise lo tun bo ta se iseya.